I stand in the midst of a multitude of those from every tribe and tongue. We are your people, redeemed by your blood, rescued from death by your love. This is Uriakari Baptist Church, the Gathering of Champions. You are about to listen to a message from the Lord through his servant, Reverend Matthew Awujola. God bless you as you listen. Gbéga láàárọ̀ yìí. Continue to exalt him this Jẹ́ kí morning. Olúwa kó gbóhùn ọpẹ́ rẹ láàárọ̀ yìí ọmọ Hear Ọlọ́run. your voice of praise this morning. Gbéga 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 Lift gbéga. him up, lift him up, Gbé Olúwa ga láàárọ̀ yìí. lift him up this morning. Ju ọwọ́ rẹ sí kó o jẹ́ kó mọ̀ pé o Raise wà your níbí. hands to the Lord, let him know that you are here. Jẹ́ kó mọ̀ pé o wà láàyè. Let him know that you are alive. Jẹ́ kó mọ̀ pé o wà níbí láàárọ̀ Let yìí. him know that you are present here this Dúpẹ́ lọ́dọ̀ morning. Ọlọ́run fún àǹfààní tó ń jẹ. Appreciate God for the privilege you have. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún orí ọ̀fẹ́ tó ń gbádùn ní gbogbo ìgbà. Appreciate him for the grace you are enjoying. Yìn lógo, Magnify his holy name. yìn lógo, Magnify him. yìn lógo, Magnify him. yìn lógo. Magnify him. Gbé orúkọ mímọ́ rẹ̀ ga. Lift up the name of the Lord. Gbé orúkọ mímọ́ rẹ̀ ga. Lift the name of the Gbé Lord. orúkọ mímọ́ rẹ̀ ga. Lift the holy name of the Ó jẹ́ Lord. Ọlọ́run tó dára. He is the Lord that is good. Ó jẹ́ Ọlọ́run tó fẹ́ràn wa. He is the Lord that loves us. Ó jẹ́ Ọlọ́run tó ń tọ́jú wa. He is the Lord that takes good care of us. Ọ̀rọ̀ orí yẹn tiẹ̀ wípé bí baba ló ń tọ́jú wa. He takes care of us like a father. Ẹ jẹ́ ká gbé ga láàárọ̀ yìí. Let us give him Ẹ appreciation jẹ́ ká kí this ipò kú morning. iṣẹ́. Let's thank him that is Ẹ jẹ́ ká worthy. sọ pé ó ṣe é. Let us appreciate him. Just worship him this morning. Ẹ̀yìn lógo láàárọ̀ yìí. Worship him this morning, Lord. Ẹ̀yìn lógo láàárọ̀ He yìí. is worthy. Ó tó fún He is worthy. Ó tọ́ láti He is yìn. worthy. Ó tọ́ láti He is yìn. worthy. Ó tọ́ láti yìn. He is Ó worthy. tọ́ láti yìn. We give thanks to you. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún un. Thank you. Bàbá ẹ ṣé. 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 We say thank you, Lord. Bàbá ẹ sọ pé ẹ ṣé. Glory be to your name, O Ògo Lord. ló yẹ fún orúkọ yín. Honor be to your name, O Lord. Ògo ló yẹ fún orúkọ yín. In Jesus' name we pray. Amen. How wonderful you are, our God. Bàbá ti tóbi lórúkọ yín. How precious you are, our Father. Bàbá báwo lẹ ṣe tóbi tó nínú ayé wa. Thank you, wonderful God. Bàbá ìyá inú ẹ ṣé. Take all the glory, Father. Bàbá ẹ gba gbogbo ògo. Take all the glory, Father. Bàbá ẹ gba gbogbo ògo. This morning, Láàárọ̀ yìí. speak to our homes. Ẹ sọ̀rọ̀ sínú ayé ìdílé wa. Speak into our homes. Ẹ sọ̀rọ̀ sínú ìdílé wa. As many things that need repair. Fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ta ní láti ṣe àtúnṣe. Lord, let there be a repair. Bàbá ẹ jẹ́ kí ó gba àtúnṣe. In the name of Ní orúkọ Jesus. Jésù. Help us, oh God, this morning Bàbá ẹ ràn wá lọ́wọ́ ní àárọ̀ yìí. that we will not be stubborn. Wípé a ò ní jẹ́ Ọlọ́run líle. But we will be humble enough to receive A ó from rí you. ara wa sílẹ̀ láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Thank you, wonderful Bàbá God. wa ìyanu ẹ ṣé. Glory be to your name, O Ògo ló yẹ fún Lord. orúkọ mímọ́ yín. In Jesus' Ní name orúkọ we Jésù. pray. Àgbàdúrà. Let's clap for Ẹ jẹ́ ká Jesus. pàtẹ́wọ́ fún Jésù. God bless you. Please be seated. Olúwa yóò bùkún fún wa, ẹ jẹ́ ká jókòó. Understanding God's purpose in marriage. Mímọ̀ ètí Ọlọ́run nínú ìgbéyàwó. God's purpose. Mímọ̀ ètí Ọlọ́run. God's purpose. Ètí Ọlọ́run. God's purpose Ètí Ọlọ́run in marriage. nínú ìgbéyàwó. Don't forget that we are sharing this quarter on resources from heaven. Ẹ má jẹ́ ká gbàgbé wípé à ń gbéyàwó ní kọ́tà yìí àwọn ohun àlùmọ́nì láti ọ̀run wá. One of those great resources we are blessed with is relationship. Àti pé àwọn ohun tí Ọlọ́run fún wa tí a gbádùn tó tóbi jù òun náà ni ètò ìdílé. Relationship. Ìbáṣepọ̀. Ìbáṣepọ̀. There is nobody here that can live and succeed alone. Kò sí ẹni nínú wa tó lè gbé tí ó sì lè ṣe àṣeyọrí láì jẹ́ pé a bá ní ìbáṣepọ̀. Even those of us who are very arrogant and you believe that nobody contributed to my life is a lie. Wa tí a ti ẹ̀ jẹ́ Ọlọ́run líle tá a sọ wípé kò sí ẹni tó lè mọ́nà fún ìgbésí ayé mi. No, nobody saw me when I was suffering. No.
kò tí ẹsẹ̀ ẹnikẹ́ni tó lè bá pín nínú tá à ń là. that saw me when I was suffering. ní kò sẹ́nikẹ́ni tí ó rí mi nígbà tí mò ń là kọjá. It's a lie. irọ́ ni. Whether your family members or outsiders, somebody contributed to where you are today. bóyá nínú ìdílé wa tàbí ara ta ẹnìkan lọ́wọ́ dúró lónìí. And that's very, very crucial. eléyìí sì ṣe pàtàkì. And one of those beautiful relationships we cannot run away from is our home. àwọn alára àwọn tó dára nínú ìbáṣepọ̀ tó dára táwọn ọ̀dẹ̀ lè sá fún òun náà ní ìbáṣepọ̀ wa nínú ìdílé. Our home. ilé ìdílé wa. So today, lónìí. they are going to take 3 points from God's purposes. a gbéyàwó bíi kókó mẹ́ta nínú ètò Ọlọ́run. And probably next week I'm going to talk about another 3 or 4 more points. ní ọ̀sẹ̀ tí ń bọ̀ á tún wo bíi mẹ́ta sí mẹ́rin. Understanding God's purpose in marriage. mímọ̀ ìtì Ọlọ́run nínú ìgbéyàwó. Relationship is very important. ìbáṣepọ̀ ṣe pàtàkì. Marriage is very important. ìgbéyàwó ṣe pàtàkì. And I know you know also that marriage did not start with human being. mo sì mọ̀ pé a máa lé ìlànà dáadáa wípé ìgbéyàwó kò bẹ̀rẹ̀ pẹ̀lú ènìyàn. It wasn't we, human being, who decided to be marrying. kì í ṣe àwa ni a pinnu rẹ̀ láti máa gbéyàwó. We are not the one. kì í ṣe àwa. If you read the book of Genesis very well, tí a bá ka ìwé Genesis dáradára. it was God who said it is not good for the man to be alone. Ọlọ́run fúnra rẹ̀ ni ó sọ pé kò dá kí ọkùnrin nìkan máa It was God himself who made the appropriate helper for him. ó sọ wípé òun yóò sì ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀. And Bible said he blessed them ó sì bùkún wọn. and he asked them to replenish the earth. ó sì sọ wípé kí wọ́n máa gbé nínú ayé. It was not human agenda to have home established. kì í ṣe ète ti ènìyàn láti ní ìdílé. Number 2, it wasn't our culture that starts home established. kì í ṣe àṣà wa ló mú ìgbéyàwó dúró. It wasn't our culture at all. kì í ṣe àṣà wa rárá. The culture met the issue of marriage on ground. àṣà ó tiẹ̀ tilẹ̀ bà ohun tí ìgbéyàwó jẹ́ ó bàjẹ́. Ó bà nílẹ̀. ó bà nílẹ̀. Aha. So it wasn't our culture. kì í ṣe àṣà wa rárá. So marriage wasn't started by our culture. kì í ṣe àṣà wa ni ó mú ìgbéyàwó wá. It wasn't our daddies, our ancestors that started the idea of kì í marriage. ṣe àwọn òbí wa tàbí àwọn tó ti síwájú wa ni ó mú ìgbéyàwó wá. They too met it that àwọn náà way. bá a ní. So marriage started with God. ìgbéyàwó ó bẹ̀rẹ̀ pẹ̀lú He Ọlọ́run. decided that male and female should come together. a sọ wípé ó dára kí ọkùnrin àti obìnrin kí wọ́n wà They should come together. kí wọ́n wà papọ̀. And they should be home. kí ìdílé kí ó sì wà. So what is the purpose of God when it comes to marriage? kí wá ní ètò Ọlọ́run nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìdílé. Don't forget this. ẹ má gbàgbé lẹ́yìn. If you don't understand the purpose of anything, tí a bá mọ ètò ohunkóhun you will soon abuse it. a ó sì bàjẹ́. You will abuse it. a ó bàjẹ́ tàbí ká If you don't ṣìlò. understand the purpose of anything in life, tí a bá mọ ètò pàtàkì you ohun will kan soon misuse it. a ó bàjẹ́ tàbí ká ṣìlò. And that's very, very important for us. eléyìí sì ṣe pàtàkì fún wa. If you don't understand the purpose of spoon, shibi, tí a bá mọ ìwúlò síbí you can use it for something apart from eating. a lè lò fún nǹkan mìíràn yàtọ̀ sí ká fi If you don't jẹun. understand the purpose of anything, tí a bá mọ ète nǹkan tí nǹkan túmọ̀ sí it will pàtó soon be misused. a ó ṣìlò. And the reason why we have a lot of crisis at home today ìdí níyì tí a sì fi ní is ọ̀pọ̀lọpọ̀ that even some of ìdàrúdàpọ̀. us who call ourselves Christians, ọ̀pọ̀lọpọ̀ tí a ti ẹ̀pẹ̀rẹ̀ wa lọ́wọ́ lẹ́yìn Kristi. we don't understand the mind of God when it comes to home a ò tiẹ̀ or mọ ìdí marriage. Ọlọ́run nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìdílé tàbí Exactly nípa because we ìbáṣepọ̀. grew up to find people marrying. a kàn dàgbà sí rí táwọn èèyàn ń gbéyàwó. So when we too grew a little, we also opt for marriage. nígbà táwọn náà sì dàgbà àwa náà sọ pé a fẹ́ gbéyàwó. Some of us marry because we want sex. ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe ìgbéyàwó nítorí ìbálòpọ̀. And it's good, no problem. ó dára kò sí But ọ̀nà. marriage, the purpose of marriage transcends or is beyond sex. ṣùgbọ́n ète ìgbéyàwó ó ju ìbálòpọ̀ lọ. Some of us, we marry because we need a launderer, somebody who can wash our clothes and ọ̀pọ̀lọpọ̀ wa take ń care ṣe of our ìgbéyàwó home. nítorí pé a ò lè dáṣọ wa fún àwọn ẹni tí yóò mọ̀ And wá that's lọ́wọ́ why láti most of the ṣọṣọ. time our wives has become nothing more than house help. ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ wa tí ìyàwó òfin wa fi dàbí ọmọ Tí ò dájú. ọmọ ọ̀dọ́ lọ. Ẹ sọ́ra láàárọ̀ yìí o. Kọ́ máa ń pọkàn yín ló máa gbà o. Hallelujah. Amen. So some of us, we are looking for house help. ọ̀pọ̀lọpọ̀ wa ń retí ọmọ ọ̀dọ̀ à ń lò. If you are like my dad who could not wash ordinary handkerchief. tọ́wọ́ dàbí òbí mi tí ò tiẹ̀ lè fọ. Òbí mi kọ́ bàbá mi ni. bàbá mi tí ò tiẹ̀ lè fọ táwẹ̀nù onojú. So then who else do you want your wife to be if not a house help? ta ni ìbá tó ṣe bí ò ṣe ọmọ ọ̀dọ̀. Some of us are marrying because we want house help. ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣègbéyàwó nítorí pé a nílò Some of tí us yóò are bá wa marrying ṣe because we need somebody who will stay at home while we are not around. ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣègbéyàwó nítorí pé awẹ́ ẹni tí yóò máa délé nígbà tí a ò bá sí A nílé. receptionist. ẹni tí yóò máa délé fún wa. Somebody who caretaker. ẹni tí yóò máa délé fún wa nígbà So tí a that's bá why sí we go nílé. into marriage.
That's why we go into marriage. ọ̀pọ̀lọpọ̀ wà ìdí tí a fi We wọnú really, ìgbéyàwó really lélẹ̀. don't understand the mind of God concerning marriage. a ò tiẹ̀ mọ ìtì Ọlọ́run nígbà tí a ń sọ̀rọ̀ nípa It's very ìgbéyàwó. unfortunate. ó jẹ́ ohun tí ó bá And yẹn some nínú of us, jẹ́. what do we want to see in marriage before we go into it? ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa gan kí láti ẹ̀fẹ̀ rí nínú ìgbéyàwó kó tó di pa torí Our wọ̀. father cannot carry our load again. nítorí pé òbí wa kò lè gbé ẹrù wa Àní mọ́. bàbá wa. bàbá wa kò lè gbé Ẹ ṣe ẹrù wa. Yorùbá mọ́ ni bọ́ọ̀sùn náà lẹ ti wá. Bàbá wa. bàbá wa tí ẹ lè kò tó ẹrù wa gbé mọ́. So we now look for a man to shift your load on. àwa ń wá ọkùnrin tí a fẹ́ gbé ẹrù wa lé lórí. So any day the man refuse to give you money, nígbàkigbà tí ọkùnrin bá kọ̀ láti fún wa ní you will throw owó. up a fight. a sọ dìjà. So what's your problem? kí ló ìṣòro tí ó ní. You will have left me in the house of my bàbá father. ti fi mí sílẹ̀ sílé bàbá mi. So your husband is not your banker. ọkọ wa tí a ní kì í ṣe ibi ìfowópamọ́sí wa. So because you want somebody who can be financing you, that's why you marry. torí pé à ń retí ẹnìkan tó lè máa gbé bùkátà wa la ṣe wọnú Some ìgbéyàwó. of us, we love a place where we'll be free, ọ̀pọ̀lọpọ̀ wa ń wá ibi tí wọ́n pé àyè ó ti gbà wá. where nobody will question you. níbi tí ẹnikẹ́ni kò ní tiẹ̀ nílé béèrè And many òkàkà lọ́wọ́ wa. ladies, they thank God immediately after wedding. ọ̀pọ̀lọpọ̀ wọn á sì dúpẹ́ ní kété tó bá Many ti ṣe. ladies thank God. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge wọn á sì dúpẹ́ nígbà kété tó bá ti ṣe Because now no mother will check them for taking 2 nítorí pé minutes. kò sí ìyá kan tí yóò máa sọ fún wọn pé báwo ló ṣe lọ báwo ló ṣe rìn. No mother will check them for taking 2 meats. kò sí ẹnikẹ́ni tí yóò yẹ̀ wọ́n lọ́wọ́ wo ìyá kankan ò lè yẹ̀ wọ́n lọ́wọ́ wo nígbà tí wọ́n bá mú ẹran méjì. So they thank God for the marriage. wọ́n á dúpẹ́ fún ìgbéyàwó. And they laugh when they enter the kitchen. wọ́n á sì rẹ́rìn nígbà tí wọ́n bá ti wọ Because they ilé cannot ìdáná. take free meat. nítorí pé No, wọ́n lè mú iye ẹran tó bá wù wọ́n. no, you have got it all wrong. a ti ṣì í. That is not the purpose of God for kì í ṣe marriage. ètò ìgbéyàwó ní eléyìí. And you see, when you go into Mark chapter 10, tí a bá lọ sínú ìwé Máàkù orí kẹwàá. Jesus Christ says something that is very fundamental. Jésù Kristi sọ ohun kan tí ó jẹ́ ohun ìpìlẹ̀. The Pharisees asked him, àwọn Farisí bí léèrè. maybe we can divorce. ṣé bí a lè kọ ìyàwó wa sílẹ̀. Because to them, nítorí pé sí wọn. marriage is for pleasure. ìgbéyàwó jẹ́ ohun kan ìgbádùn. And once what you brought or bought has refused to give you pleasure, what do? You go for the next one. nígbà tí ètò bá sì ní tó kọ̀ láti fún wa ní ìgbádùn a ó lọ sí So what do you do? wọ́n á lọ sí You throw it away. wọ́n á jù nù. You go to the market. wọ́n á buy another pleasure wọ́n á lọ sí machine. ọjà míì wọ́n á tún ra ètò. If that one is not working tí again, yẹn náà tún bá ṣiṣẹ́ or náà is outdated, tàbí ó ti bàjẹ́ and you go and get another wọ́n á one. tún jù nù. And they felt, wọ́n sì rò even wípé for as silly excuse as putting too much salt in the stew is enough excuse to divorce. tí wọ́n bá tẹ̀ fi iyọ̀ sọ bẹ́ẹ̀ tí iyọ̀ bá já ọbẹ̀ ó ti tó nǹkan tí wọ́n fi ìyàwó wọn sílẹ̀ tí wọ́n fi kọ̀ And sílẹ̀. Jesus Christ said to them, Jésù Kristi sọ fún wọn wípé it was not like that from the beginning. wípé kò rí báyìí láti ìpilẹ̀ṣẹ̀ wa. It wasn't like that from the kò beginning. rí báyìí láti ìpilẹ̀ṣẹ̀ wa. And he said something that is very, in fact, Jesus Christ is very bold though. Jésù Kristi ó jẹ́ ẹni tí ó ní You can see ìgboyà. the Jews and the Pharisees standing like this. ṣé àwọn ẹ rí bí àwọn Júù àti Farisí bí wọ́n ṣe bẹ̀rẹ̀. He saw them. ó rí wọn báyìí. They are there before him. ó rí wọn níwájú And wọn báyìí. if Pharisees are like the ones we watch on Jesus films, àwọn Farisí wọ́n dàbí ohun. tó bá dàbí àwọn tá à ń wò nínú ẹ wò rúgbọ́n wọn. sí their beard. And you can tell them, ẹ sì lè sọ fún wọn. because of the hardness of your heart. nítorí líle àyà yín. Ẹ̀yin kìíní onírùgbọ̀n yẹ̀wúkẹ́ alágídí ọkàn yìí. you stiff necked people. Torí agídí ọkàn yín because of the hardness of your heart. ni Mósè ṣe pa ọ̀rọ̀ Ọlọ́run tó dì. that is why Moses turned the law of God. Nígbà tí agídí ọkàn wọn le. because of the stubbornness of their heart. Torí máa kọ́ ni. I will divorce her. Mósè ni ò lè kọ́. Moses said no. Bàbá mi sọ́jọ́ kúnṣe máa kọ́ ni. I will divorce. Má kọ́. You cannot divorce. Àwa lu obìnrin tẹ́mi àfẹ́ bọ́. And they will beat the wife mercilessly. Èyí oúnjẹ kò ní fún mọ́. The wife will not have Èyí food to ìbálòpọ̀ eat. kò ní fún mọ́. The wife will not have anything to get. Mósè wá rí pé dípò tí ó fi pààyàn sí wọn lọ́rùn. Instead of you killing the wife, Bọ̀dá Árónì, àǹtí brother Míríàmù, Aaron and Auntie Miriam, ẹ jẹ́ ká tún ọmọ ọgbọ̀n náà kí wọ́n fi ọgbọ́n let ṣe us ọ̀rọ̀. look for a way to Ó manipulate. dáa kẹ́mi wọn wà láàyè It's better for them to be alive ju kí wọ́n kíkan òkú nínú wọn. rather for one of them to die. Bí bọ̀dá Ábákùkù bá lòun fẹ́ kọ ìyàwó rẹ̀. If brother Mark wants to Bọ̀dá divorce, Ábákùkù if brother Abakuk wants to divorce the wife, ẹ̀jẹ̀ ajé ó
fìlẹ̀. let him divorce. Kó fẹ́ mi. Let him marry another Èyí one. tán bá kọ̀ ọ́ lẹ̀. The one that is divorced, Bí ò bá kú. if she's not died, Ṣọ́ọ̀ṣì ò tí ì dínkù. the church is still continue. The church is still Yóò continue. fẹ́ lòmíì. She will marry another one. Àbáwẹ́ nìkan nísàlẹ̀ lọ́hùn yẹn. We will get another man for him. For Bíbélì her. ni torí líle àyà Because yín of the hardness of your heart. ni Mósè ṣe pa òfin Ọlọ́run dà. That is why Moses turned against Ṣùgbọ́n God. láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. But from the beginning, Nígbà tí Ọlọ́run dá ọkùnrin àti obìnrin kó wà gẹ́gẹ́ when bí God onídìílé. created man and woman, Kò dáa mọ́ pé was not created. kí ọkọ kó kọ ìyàwó It is not good for the tàbí man to kí divorce ìyàwó wife, kó kọ or ọkọ. for the wife to divorce Ó the ní man. ẹni tó dá wọn láti ìbẹ̀rẹ̀ The one pẹ̀pẹ̀. that has created them Ó from the dá wọn beginning, láti jẹ́ ọkùnrin. created them to àti be láti jẹ́ man obìnrin. and woman, Ó sì bùkún fún wọn. and he died Ó for them. súre fún He wọn. blessed them Ṣùgbọ́n agídí ọkàn yín. because of the hardness of your Ẹ heart. nawọ́ sí mi láàárọ̀ yìí. Ẹ nawọ́ sí mi. Stretch Ẹ your hands nawọ́ sí towards me. pásítọ̀ láàárọ̀ Stretch your yìí. hands towards me this Ẹni pé morning. pásítọ̀. Say, Pastor, Ẹ gbóhùn sókè mọ́ o. Nípa agbára Ọlọ́run. by the special grace of God, Àní mú yín ṣìṣe. we will not allow you to Nítorí fall agídí ọkàn wa. because of the hardness of our heart. Ẹ ṣeun. Thank you. Mósè ṣìṣe. Moses Misbehave. misbehaved Torí agídí ọkàn wọn tó ń kó jọ. because of the harshness of the people that Ó ṣe òfin kẹtàlá fún wọn. he gave them the 13th commandment, Nítorí pé ó mọ̀ pé agídí ọkàn wọn lè jù wọn ní gbọ́. because he knew that their Bẹ́ẹ̀ bá heart ti is Bible study hardened. ti fún wọn tínú wọn ni No wọ́n matter the ṣe. level of Bible Ṣé study, o báwọn náà rówó ra Bible? they have the money to buy the Wọ́n ò ní Bible. gbọ́. They will not. Ẹnìkan lè sàn kankan fún mi. Open it for me. This is what I will do. Ohun tí Bíbélì sáré. This Ohun is tí what the Bíbélì bá Bible ṣeré. says, and this is what I will do. Mósè bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Moses Ó just bá tried pa- to ó bá pa manipulate òfin it. dà. He just tried to Ó manipulate wá the kó law, òfin kẹtàlá and fún he wọn. brought the 13th Nígbà tí commandment wọ́n á for dọ́dọ̀ them. Jésù tí wọ́n á béèrè lọ́wọ́ Jésù. And they were asking Jesus. Jésù ní Jesus said, láti àtètè kọ́ in the ṣe. beginning, Kò rí bẹ́ẹ̀ o. it was not so. Ó túmọ̀ sí pé Which means- nígbà tí ọ̀rọ̀ ìrìn àjò ayé ń lọ. When the journey, Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kàwé sí i. when people started to, Non develop òyìnbó tá à ń pè ní divorce. and they brought a word that is called divorce. Kì í ṣe bẹ́ẹ̀ láti ilẹ̀ It was not so wá. from the beginning. Àwa la gbé jáde. We brought it Kì í ourselves. ṣe ètò Ọlọ́run. That is not the plan of Ó God. fẹ́ kí ọkọ That àti the aya man, kí wọ́n pa papọ̀. they should be together. But since they don't understand the purpose of God, Ṣùgbọ́n nígbà tí wọ́n mọ ètí Ọlọ́run, they cannot but treat their wives as one of their properties. wọn ò lè má ṣe aláìlo ìyàwó wọn gẹ́gẹ́ bí ara wọn èlò nínú ilé. The hardness of their heart. Nítorí líle ọkàn wọn. I challenge you this morning, beloved. Mo ń pè yín níjà What is the láàárọ̀. hardness in your heart? Líle ọkàn rẹ. What is the hardness in your Kí ni heart? líle tó wà nínú àyà rẹ? The stubbornness you brought from your father and your mother. Àwọn ọkàn líle tí a gbé wá láti ajogún láti ọ̀dọ̀ àwọn Stubbornness bàbá from àti your ìyàwó. lineage and your state. Àwọn nǹkan tí a jogún láti ọ̀dọ̀ àwọn òbí wa wá. Does it not affect your marriage? Ǹjẹ́ kò ti máa ṣe wàhálà àkóbá fún ìgbéyàwó wa? Because you are stubborn. Nítorí pé a jẹ́ Ọlọ́run You líle. are hard-hearted. A jẹ́ Ọlọ́run You will líle. not change. No matter what they tell you. Kò sí ohun tí wọ́n lè bá wa sí. You are so wise in your own side. A gbọ́n ní ojú ara wa. And you are not enjoying your life. A ò sì gbádùn ayé wa. Because of the hardness of their heart. Nítorí líle ọkàn wa. Moses gave them another law. Moses Praise gbé the Lord this òfin morning. mìíràn fún wọn. Ẹ̀yin Olúwa lógo I am láàárọ̀. not Moses. Èmi ò kí ń ṣe Mósè. I am Matthew. Mo jẹ́ Matthew. I will not give you another law. Mi ò sì ní gbé òfin mìíràn fún I yín. will give you the law of God. Màá fi òfin Ọlọ́run fún yín. What is the purpose number one? Kí ni ètè àkọ́kọ́ Why God started marriage? tí Ọlọ́run fi gbé ètò ìgbéyàwó kalẹ̀? God started marriage Ọlọ́run so that every home can bring glory to Him. Ọlọ́run gbé ètò ìgbéyàwó kalẹ̀ kí gbogbo ìdílé kí ó lè mú ògo wá fún And Ọlọ́run. listen to me carefully this Ẹ gbọ́ morning. eléyìí ní adá ní àárọ̀ yìí. Every marriage Gbogbo ìdílé was instituted by God, tí Ọlọ́run ti gbé kalẹ̀ fúnra rẹ̀. was instituted by Tí God, Ọlọ́run ti gbé kalẹ̀ fún ara rẹ̀. was instituted to bring glory back to God. Ó sì wà láti mú If ògo you padà check wá the fún book of Ọlọ́run. Isaiah, Tí a bá wo ìwé if you Àìsáyà, check the book of Revelation, tí a bá wo ìwé ìfihàn, some passages were clear there. àwọn ibi kan wà tó yẹ pé a fi hàn wá That He gédégbé. created everything for His own pleasure. Ó mú ohun gbogbo wá fún ìgbádùn ti ara rẹ̀. Beating your wife does not give God glory to God. Máa ní na ìyàwó wa kò mú ògo wá fún Ọlọ́run. Declining sex for your husband does not glorify the Lord. Ká máa Ẹ fẹ́ sọ sex. Ẹ ṣe ń lé yín ni. Ẹ sọ ìbálòpọ̀. Ìbálòpọ̀. ká má ṣe ìbálòpọ̀ Ẹ̀hẹ́n. kò dára tó. Ẹ Kí sáà ní obìnrin- báwọn Deborah bẹ́ẹ̀ bá ṣe ń tàn wí. kí obìnrin kí ó máa fi ara rẹ̀ du ọkọ rẹ̀ kò dára tó. Ẹ̀ṣẹ̀ bá ń pàtẹ́ fún ìyá Dèbò.
No matter how holy you are, you are. Let's clap for me too. It's a major cause that we cannot fail. We must not fail. Everything that does not bring glory to God is dangerous. God instituted marriage so that they can bring glory to Him. Luke, Ecclesiastes chapter 3, chapter 9. Chapter 9. What does the Bible say there? Ecclesiastes chapter 9. Are you there? Chapter 9. Let's read from verse 9. Enjoy life with your wife. Enjoy your life with your wife, your husband. Enjoy with him or her. God has given you one life to live, and that one life must bring glory to Him. So anything that will not bring glory to God will bring always pain to Him. So God decided that marriage should be a place where glory is brought to Him. And that is why several times He will always compare marriage and church together, because they look similar in the plan of God. They look like the extension of God's kingdom on earth. So it's expected that your marriage will bring glory to Him. If your marriage will bring glory to Him, don't forget number one, you must make Him first in your marriage. Jesus must be first in your marriage. He must be the foundation of your marriage. He must be the issue in your decision making. I always tell you this. The reason why I will not beat my wife anytime she offends me is not because she's so beautiful. It's not because her skin is so delicate. It's not because when I want to beat her, her body will tell me Agbero. Go to bed. She's not up to that. It cannot work. Because if I beat her, it does not bring glory to God. It does not bring honor to God. I will sin against the law of God. Your marriage must bring glory to God. Jesus must be present in your home. They must see Him in your marriage. In fact, many people don't know this, that when you submit to your husband, you are only glorifying the Lord. Some of us wives, we are husband at home. And I always say this: we have many hypocrites in the church. They are so good in the church. They are so spiritual in the church, but they are ewelele at home. In fact, many women are the husband of their husband. They are the husband, because they are the commander in chief. Anything they say, the husband is not buying. The man will suffer until the man comes to the wife and says, is it because of that issue? Is it because of that issue? What is it? When we give you advice, when we advise you, and you not into it, is it not an advice?
Ǹjẹ́ o lọ wá di sójà tó gbọ́dọ̀ ṣe tipátipá? Why are you a soldier? Why is it by force? Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó bẹ́ẹ̀ ló ṣe wá. We have so many wives like that. Ẹlòmíì tó wé gèlè láàárọ̀ yìí tẹ́wọ́ ti fojú àti tó fine. And if you see so many ladies with hairstyle, they are lion. Tó bá gu ọkọ ẹ̀ báyìí. If they ìyẹn náà gentle. The man will gentle. Sẹ́ni ọkùnrin mi bẹ̀rù ìyàwó ẹ̀ débi wípé tí ìyàwó ẹ̀ bá ti báyìí yóò gàdá ara jọ ni pé mọ́mì ṣe kí ni o mọ́mì ní kí n ṣe kí ni wọ́n ní kí n dúró jẹ́ ẹ bá mi sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ kì í ṣèfẹ́ Ọlọ́run. That is not the will of God. Ẹlòmíì ò yẹ kó ti promote ẹlòmíì nínú ilé wọn kò yẹ kó máa jẹ́ mọ́mì mọ́. Some ought to have been promoted. They're supposed to be general. Torí tó wá sọ fún daddy. Because whatever they say to daddy gbọ́dọ̀ ṣe kí ni? The husband must. Daddy gbọ́dọ̀ ṣe ni. The husband must. Torí àbàṣẹ wà ní. Because she is the second in command. Bí ọkọ yìí ò bá gbà lẹ́rọ̀. If the husband does not take it easy, agbàlélẹ̀ o. He will take it by force. Ó máa sọ fún lábẹ́lẹ̀. He will say it gently. Nígbà tó bá dì lóru. And. Àní àrẹ àwálẹ̀ ẹ̀fílẹ̀ ṣé kò fẹ́ gbọ́ ni mo ní kó ṣe kò fẹ́ ṣe. Àrẹ àwálẹ̀. Nígbà tó ẹ sọ pé ìyẹn náà tiẹ̀ tẹ́lẹ̀ kò lè para mọ́. And that man is very weak. Àwa tilẹ̀kùn ṣọ́ọ̀bù. And àwa straight lórúkọ níṣẹ́. Nígbà tó bá yá. Later on. Àwọn tó gbàjọba tẹ́tà máa sunkún sọ̀jọba lẹ̀. Báwa di pé tó mọ́mì sí ọ̀rọ̀ jẹ́ta náà lẹ́sìn. Mommy, is it because of that issue? Aba gentle. Daddy will gentle. Inú ẹ̀ wá ń dùn. And she is happy. Ìyá inú ẹ̀ ń dùn. Mother, she is happy. Wípé o ní instrument tó fi mú ọkọ rẹ̀. Because you have a weapon of punishment. Kò gbé ògo Ọlọ́run ga. It does not glorify God. Ẹ bá mi lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ask the person beside you. Ẹ jọ sàṣẹ́yìn kì í ṣe bẹ́ẹ̀. Are you not doing that? Ẹ tún bẹ̀rù ni. Are you afraid? Ẹ bá ń bẹ̀rẹ̀ ìyá Adéjọkọ̀ ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ màmá yẹn. Ask from her. Àwọn alágídí mélòó la ní ní ṣọ́ọ̀ṣì wa láàárọ̀ yìí? How many stiff-necked people are we having in our church today? Àwọn alágídí mélòó wà nínú ṣọ́ọ̀ṣì yìí láàárọ̀ yìí ká nawọ́ sókè? How many stiff-necked people are we having in our church today? Àwọn oní ọkàn líle wo la ní ní ṣọ́ọ̀ṣì yìí? How many stiff-necked people are we having in our church today? Tẹ́lómi bá lu ìyàwó ẹ̀ tán báyìí. If you see so many men, by the time they beat their wife. Àní bá bí ẹ da ṣọ́ọ̀ṣì là ń lọ yìí o. If they burn you well. Kó o sojú báyìí lọ́dọ̀ pásítọ̀. Go to the pastor. Tán báyìí lè yọ mí lólóyè ìjọ. Gbó wàá gbà pé nǹkan bẹ ṣọ́ọ̀ṣì yìí. Sí ọ̀tí ẹ báyìí. Ó mà rí nǹkan halẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. It ought not to be so. Kò gbé ògo. It does not glorify God. Ẹ bá mi sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Tell the person beside you. Ayé yín. Your life. Ilé yín. Your home. Ó yẹ kó fi ògo Ọlọ́run. Must bring glory to the Lord. Tí ò bá ti fi ògo Ọlọ́run. If it does not glorify God. Ẹ jọ̀wọ́ nínú Ọlọ́run. Please in God. Ẹ bá mi sọ fún wọn dáadáa. Please in the Lord. Bàbá alára èmi lẹ̀ ń wò ní sẹ́mi ni ìyàwó yín ni. Are you looking at me? Ẹ kọjú sí bọ̀dá tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Face the person beside you. Ẹ jọ̀wọ́ nínú Ọlọ́run. Please in the Lord. Bàbá Agbájé ẹ sọ fún akọ̀wé àná jáde. Ẹ sọ fún Mr. Adébáwí ẹni ẹ jọ̀wọ́ nínú Ọlọ́run. Please in the Lord. Hallelujah. Amen. We are meant to glorify God in our lives. We are meant to enthrone Jesus in our homes. And the same thing applies to you as children. You as children, you are meant to be part of the people that will build the glory of your home. I was telling one of my sons today. The uncle said, disciplined him this morning. The uncle disciplined him this morning. And he was doing like this. Son, if you are being disciplined, it means that they love you. Don't turn yourself to somebody they cannot discipline. Do you understand? If they just abandon you and they didn't discipline you, it means that you are on your own. Do you understand that? God will help you. And he did something that pleased me this morning. Thank you, Daddy. Just frustrated and say thank you. And I say this one is my son. It's my son. Your marriage must bring glory to God. And I don't want you to forget that this morning. In any way, is there any way that your marriage is bringing praises back to God? Is there any way?
that your marriage is bringing glory to God. Tí ìdílé wa fi mú ògo wá fún Ọlọ́run. When people see you from afar. Nígbà tí a bá rí yín. Or when people come close to you. Tàbí táwọn èèyàn bá súnmọ́ yín. They say we thank God for the family of so and so. Wọ́n sọ wípé a dúpẹ́ fún ìdílé lágbájá báyìí. Anyway, that when God looked down on earth. Ǹjẹ́ ọ̀nà kan wà bí tí Ọlọ́run bá bojú wọlé láti ọ̀run wá? And look down on your marriage. Tó bá wo ìgbéyàwó yín. He will smile. A rẹ́rìn. If there is none. Tí irú rẹ̀ bá wà. If there is none. Tí ó bá sí. Then you must make amendments. A gbọ́dọ̀ ṣe àtúnṣe. Why? Kí ni ìdí? Your marriage is meant to bring glory to God. Ìgbéyàwó wà láti mú ògo wá fún Ọlọ́run. Your marriage is meant to bring glory to God. Ìgbéyàwó wa gbọ́dọ̀ mú ògo wá fún Ọlọ́run. And when I discovered in 1 Peter chapter 3. Nígbà tí mo sì wọlé nínú ìwé Pétérù 1 Peter chapter 3. Pétérù kìíní orí kẹta. What does the Bible say? Kí ni Bíbélì sọ nínú ìwé Pétérù kìíní? I see some passages there that look so interesting to me. Mo rí àwọn ẹsẹ̀ Bíbélì kan níbẹ̀ tó ṣe pàtàkì. Some people are very beautiful. Ọ̀pọ̀lọpọ̀ dára gan. But they are not better than their beauty. Ṣùgbọ́n wọn ò dára ju ẹwà wọn lọ. Chapter 3 verse 1. Ìwé Pétérù. Wives, in the same way submit yourselves to your own husbands, so that if any of them do not believe in the word, they may be won over without words by the behavior of their wives. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ń ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà kí a lè jèrè wọn ní àìsọ̀rọ̀ nípa ìwà àwọn aya wọn. You see that word? Ǹjẹ́ a rí eléyìí bí? Housewife. Àwa obìnrin àwa ya. Submit yourself to your own. Ẹ jẹ́ kí a tẹríba fún. Your own husband first. Fún ọkọ wa. Say it, your own husband. Fún ọkọ. Ẹ bá mi sọ dáadáa lẹ́ẹ̀kan sí. Fún ọkọ wa. Fún husband. Ẹlòmíì máa ń submit fún another man's husband. Ọ̀pọ̀lọpọ̀ máa ń tẹríba fún ọkọ ẹlòmíràn. Ẹ máa gbọ́n sọ fún yín dáadáa. Pápá tó tẹ́ wà lọ sí sọ́jí ń ta. Onísọjí máa ń níyì gan. When you go for revival. Onísọjí. You see so many things as a revivalist. Ọmọ ọjọ́ fọ́ọ̀nì tán bá ti rí onísọjí báyọ̀ láàrin ọjọ́ mẹ́rin tẹ́ bá wá yẹn onísọjí yẹn gbóná bíi. And as a revivalist when you go into a church. Iná ń yọ lẹ́nu ẹ̀ bí Ṣàngó. You are very powerful. Báà jẹ́wọ́ rẹ̀ wọ́n ní eléyìí gbóná. Clap your hand, this one is hot. Ẹ jẹ́ kẹ́ parí ìsọjí tán. After the revival. Wọ́n ní kí wọ́n fún yín mọ̀tínà. Say let you go and give you mọ̀tínà. Dádì ẹ káàsán ẹ ṣeun. Á dẹ̀ pé ekú méjèèjì kúnlẹ̀. You will kneel down with the two legs. Ìjókòó mo fẹ́ bèrè pé ẹjọ́ mọ́ mi bẹ́ẹ̀ ṣe ń kúnlẹ̀ alátijọ́ tá a ti bẹ̀rẹ̀ sọ́jí lẹ̀ ń kúnlẹ̀ báyìí. Since the day we started the revival, this is how you have been kneeling down. Is it the way you kneel down for your husband? Irọ́ ni. It's a lie. Kò kneel down kankan. She's not kneeling down for the man like that. Oko lóko làgàtú lè ro àgàtú ò lè ro kó ara ẹ̀. They can only do that to another man. They cannot do it to their own husband. Ẹni ó lọ kúnlẹ̀ fún ọkọ ẹ̀. Tell her to go and kneel down for the husband. You say no. Kì í kúnlẹ̀ fún John. Why will I kneel down for John? Kí ni mẹ́lára ẹ̀ ṣe é fi kúnlẹ̀ fún? Kí ló ṣe tẹ́yà kan ṣe rẹ̀? What is big deal in John? What's the big deal in John that I must kneel down? Submit to your own. Ẹ tẹríba fún ọkọ yín. Mi ò gbọ́. Ẹ tẹríba fún ọkọ yín. Ẹ bá mi pè lẹ́ẹ̀kan submit to your own. Tẹríba fún ọkọ yín. Ọkọ yín. Ọkọ yín ló ti bẹ̀rẹ̀. You see that you are kneeling down for deacons and pastors and we thank God for your life. Wípé à ń kúnlẹ̀ fún àwọn díákónì àti àwọn ìjọ adúpẹ́ fún ìgbésí ayé wa. Is that the way you are kneeling for your husband? Ǹjẹ́ à ń kúnlẹ̀ fún ọkọ wa bí? The way you always do yes sir, yes sir, yes sir. Is that yes sir at home as well? Ǹjẹ́ à ń ṣe nílé bẹ́ẹ̀? You know yes sir is very good for a stranger. A mọ̀ pé yes sir dá fún ọ̀rá èmi náà ò dá tó bẹ́ẹ̀ o. Don't let me deceive you. I'm not perfect. Tọ́ bàbá mi délé àwọn pé pásọ̀ náà burú o. I'm not perfect. Mo dúpẹ́ fún Ọlọ́run pé ìyàwó mi náà ní ọ̀fọ̀rẹ́ ọ̀fẹ́ ní Sudan àwọn náà burú títí wọn náà. Hallelujah. Amen. Yes sir. Ó lówó lọ́wọ́ kò lówó lọ́wọ́. Whether he has money or not. Yes sir. Just respect him. Mo tẹ́ para àta ni. Ẹ wọlé sà sísára lẹ́dí sà ẹ káàbọ̀ sà ó fẹ́ sà ń tọ́ ń pa tó fi wọnú sà kéèké sà ó sà ń sà náà ni sà. Submit yourself to your what? Ẹ tẹríba fún ọkọ yín. Ẹ bá mi sọ fẹ́ tó obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Tell the woman beside you. Ẹ bá mi sọ fún wọn. Tell the woman beside you. Ẹ jẹ́ wọ àwọn tí ń sọ̀rọ̀ àtàwọn tí ó sọ̀rọ̀. Let me see. Ó yẹ sọ lẹ́ẹ̀kan sí. Say it once more. Say it once again. Submit to your own. Ẹ tẹríba fún ọkọ yín. Your own. Ọkọ yín. It's very important. Ó ṣe pàtàkì. But see verse 7. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ keje. Husbands in the same be what? Be considerate. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ ẹ máa fi òye bá àwọn aya yín gbé. Èmi ni Bible yẹn ń bá wí. The Bible is referring to me. Mo wait kí n máa slow. I hate slow people. I hate slow people.
kíákíákíá pápápá. Do everything fast. bó bá ti ń lo aṣọ báyìí o lè máa jẹun lọ wà á dé máa wọṣọ. as you are doing this you still be doing this you still be doing everything together at once. orí ọ̀fẹ́ tí ìyàwó mi ní anointing wọn one after. my wife has the anointing to do things one after the other. 1 4 7 20 lèmi máa ń kà àwọn máa ń kà 1 1.5 2 2.5. kì í jẹ́ kí n wà considerate kankan. and that is why I'm not considerate. láìjọ́ tá a ti fẹ́ ra. since our marriage. tó yẹ kí àìsàn yìí ti sàn lára mi kò tí ì sàn. I suppose to. I'm telling you, I'm not considerate. I'm not mi o. ẹ bá jọ lórí pé ká pàpàpàpàpàpà. ó ti wá sọ tútù tútù. yóò dàbí tèmi ni. she can never be like me. gbogbo gìrìgìrì forí lòkú gìrìgìrì wéwèlé à ń tà lọ. where are you going with all this rushing? Be considerate with your wife. ẹ jẹ́ ká máa fi òye bá àwọn aya wa gbé. Your wife is not like you. Aya wa kò dàbí àwa. And you know many times men are not considerate. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ kì í fi òye bá àwọn aya wọn gbé. We buy only boxer and singlet. a máa ń ra ṣòkòtò péńpélé àti ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀. But women they buy bra. They buy chini on the bra. They buy pants. They will still buy skirt inside. wọ́n ra àwọ̀tẹ́lẹ̀ wọ́n tún ra tòbí. You know I told you last year. mo sọ fún yín ní ọdún tó lọ. Even till this year. títí di ọdún yìí. I was telling my wife. mo ń sọ fún aya mi. ẹlẹ́ẹ̀ni bàtà. You say you don't have shoes. 1 ení 2 èjì 3 ẹ̀ta 4 ẹ̀rin 5 àrún. ẹ ti gba ráàkì méjì nu ráàkì mẹ́ta. wọn ò dẹ̀ ní bàtà. You have taken 2 out of 3 and you don't have shoes. láti last year ni mi ò jà sọ̀rọ̀ yẹn mọ́. And since last year I have stopped wọn ò ní fighting bàtà for lóòótọ́. She doesn't have shoes. ẹ mọ tó fún mi jẹ́ kì í pé torí pé wọ́n ní bàtà. She has shoes. ṣùgbọ́n wọn ọ̀rẹ́ yìí tí ó bàbá àgì tí wọ́n wà nílé. But she doesn't have it to match. gbogbo bàtà brown tí mo rà yìí níjẹ́ mo ti ra rú ẹgbẹ̀yìn eléyìí náà ṣe ọlọ́mọ ọdún tí mo ti tún wà lẹ̀. ṣùgbọ́n lóbìnrin consideration gbé fún wọn pé tá a bá dọjà. when you get to the market. wà ó gbọ́dọ̀ wà considerate pẹ̀lú wọn. You must be considerate with wípé them. àwọn ò ra bra. They will buy black. wọ́n ra skirt. They will buy skirt. wọ́n ra sinmi. They will buy. wọ́n tún ra pátá. They will buy ká tó wá sọ pé a fẹ́ ra aṣọ. And before they will not. ṣùgbọ́n ọkùnrin. But men. pápá go on they boss. will do everything. You have to be considerate. a gbọ́dọ̀ fi òye bá wọn gbé. tí kò bá yé wa bẹ́ẹ̀. If we don't understand it that way. tóbìnrin bá fẹ́ kóhun ò láṣọ ńlé. If a woman says that she doesn't have clothing. irọ́ ní ń pa o. It's a lie. wọnú kọ́bọ̀dù. Go and check the wardrobe. ó ti ń dànù o. ṣùgbọ́n tọkùnrin bá lóhun ò láṣọ. If a man says he doesn't have any clothing. kò ní aṣọ lóòótọ́. He doesn't have. àbí ìwà máa fa àwọn ọkùnrin ìranù kan wà. We have some silly men. But you see, if you are not considerate. tí a ò bá fi òye bá wọn gbé. Understanding who they are. tí a bá fi òye bá wọn gbé. Understanding their nature. ká mọ irú ìṣẹ̀dá wọn. Come into our room, you will see one Ghana must go. Gèlè is inside gèlè. a ó rí àpò kan tó yẹ pé gèlè ló kúnnú rẹ̀. yìí níjọ́ tẹ̀tí rí lè nísìnyí. See all this one. àwọn mi ò ní àwọn gèlè lọ títí náà. I don't have some of the here. ṣé ká kúkú lọ tà wọ́n ní for sale. Let's go and sell it. But consideration sọ wípé. ṣùgbọ́n fífi òye bá wọn gbé sọ wípé. kò ní. She doesn't have. Mọ̀dí. What is the reason? bó ṣe rí nìyẹn. That is their nature. màmá mi á ní bó ṣe rí ló yẹ kó máa ṣe bó ṣe ń ṣe ni àbí bó ti ń ṣe ló yẹ kó rí bó ti rí. bọ́n ti rí náà ṣe ń ṣe kí ni. That is the way they have. torí ẹni tí wọ́n mọ̀ pé òun ò lè náwó kọ́ máa fẹ́ yàwó. And if you don't have money, please don't go for marriage. torí ẹ̀ táwọn ọmọkùnrin àtọmọbìnrin máa ń fẹ́ra wọn sọ́nà. That is why when people are in caution. tọmọbìnrin máa fi lè fẹjọ́ sùn mí pẹ́rẹ́. If a lady should report to me. wípé owó mọ́tò táwọn wà ń jó ni òun lòún san. that she pay for the transportation fare. ó san fún ọmọkùnrin. she paid it for the man. àti tètè máa wá ọkọ mi. go and look for another man. eléyìí aláwìn ni. this one would not have. tó o bá wọlé ẹ̀ tán. if you enter. Ọlọ́run má jẹ́ o fi abẹ́rẹ́ gan pátá. má fẹ́ ilé ìtorí Ọlọ́run. don't marry this one. ẹni tó bá ya àwọn òwe gbọ́dọ̀ fẹ́ yàwó. if you are stingy you cannot marry. you must be considerate. a gbọ́dọ̀ fi òye bá wọn gbé. ẹsẹ̀ bíbélì yẹn wá sọ wípé. if you are not considerate with them. tí a ò bá fi òye bá wọn gbé. what will happen to your prayer? kí ló máa ṣẹlẹ̀ sí àdúrà wa? your prayers will be hindered. àdúrà wa yóò ní ìdènà. maybe I should bring out this morning. bóyá kí n mú eléyìí jáde ní àárọ̀. many of you are not succeeding in life. ọ̀pọ̀lọpọ̀ wa ò ṣe déédéé ní ayé. because your prayers are hindered. nítorí pé àdúrà wa ti ní ìdènà. because you are not considerate with your wife. nítorí pé a ò fi òye bá wọn yàrá gbé. you have fasted.
You have fasted. A ti gbààwẹ̀. You have prayed. A ti gbàdúrà. You have visited mountains. A ti lọ sí àwọn òkè. You have seen prophets. A ti rí àwọn wòlíì. They have poured anointing all on you. Wọ́n ti da òróró lé wa lórí. They have poured water on your life. Wọ́n ti da but nothing seems to work for you. You must come back this morning. A gbọ́dọ̀ padà wálé àwọn yìí. You are not considerate. A ò fi òye bá wọn gbé. Your prayers are hindered. Àdúrà wa ti ní ìdènà. I will not be Moses this morning. Èmi ò kì í ṣe Mósè ní àárọ̀ yìí. I will be Matthew to you this morning. Matthew ni mí láàárọ̀ yìí. You must be considerate. A gbọ́dọ̀ fi òye bá wọn gbé. Otherwise, ṣùgbọ́n bí kò bá rí bẹ́ẹ̀. keep on fighting with your wife. Tí a bá tún tẹ̀síwájú láti máa bá àwọn ìyàwó. Your prayers will be hindered. Àdúrà wa yóò ní ìdènà. I didn't say so. Mi ò sọ bẹ́ẹ̀. The word of God says so. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Be considerate. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi òye bá wọn gbé. It's not because your wife is a witch or wizard. It's not because your wife is a wizard. Kì í ṣe pé aya wa jẹ́ àjẹ́. Once you violate this rule of the Bible. Tá a bá ti tẹ òfin Ọlọ́run lójú. Your prayers are blocked. Àdúrà wa yóò ní ìdènà. If you check the book of Malachi very well. Tá a bá wo ìwé Málákì dáradára. Say you have cried and watered my altar with your tears. Wípé a ti ké a ti fi omijé wa sí orí pẹpẹ. Still. Ṣùgbọ́n síbẹ̀. I didn't take it. Mi ò gbà. From you. Látọ̀dọ̀ yín. Say you have been unfaithful. Nítorí pé ẹ jẹ́ aláìṣòótọ́. You are not considerate. Ẹ fi òye bá wọn gbé. With your wife. Pẹ̀lú àwọn aya yín. You know it's very easy for a man to call his wife witch. Ó ṣe ó rọrùn fún ọkùnrin láti pe aya rẹ̀ ní àjẹ́. How many times have you had a woman calling their husband a wizard? Ìgbà mélòó la ti rí kí àwọn obìnrin máa pe ọkọ wọn ní àjẹ́. You know the problem. Tàbí oṣó. You know the problem. Ǹjẹ́ àmọ́ ìṣòro? Ǹjẹ́ àmọ́ ìṣòro tó wà níbẹ̀? We are not considerate. A ò fi òye bá wọn gbé. A woman came to me one day. Obìnrin kan wá sí ọ̀dọ̀ mi ní ọjọ́. Ọkùnrin kan wá sí ọ̀dọ̀ mi lọ́jọ́ kan. The woman reported the wife. The woman reported the husband. Obìnrin wá fi ẹjọ́ ọkọ rẹ̀ sùn. I reported him. Ó wá fi ẹjọ́ rẹ̀ sùn. So I called the husband. Mo wá sọ fún ọkọ. So what is the problem, mother? Kí ni ìṣòro kí ni wàhálà tó wà níbẹ̀? He explained his own side. Ó sọ tiẹ̀ náà bá After explaining his own side. Nígbà tó sọ tiẹ̀ tán. He said, Pastor. Ó sọ wípé I told my wife. Mo sọ fún ìyàwó mi. We should not be fighting again. Ká má jà mọ́. Every time we fight. Nígbàkigbà tí a bá ti níjà. If I go to office. Tí mo bá ti lọ síbi iṣẹ́. I will always have problem. Màmá ní ìṣòro níbi iṣẹ́. I've told her. Mo ti sọ fún. We should not fight. Ká má jà mọ́. Why should I be having problem? Kí ló dé tí màá fi máa ní ìṣòro? I say your wife is not a witch. Ìyá rẹ̀ kì í ṣe àjẹ́. But you are not considerate. Ṣùgbọ́n òfin òye bá lò. Women are always emotional. Àwọn obìnrin wọ́n máa ń tètè ní. Bínú. Wọ́n máa ń tètè bínú. Anytime she has started manifesting their ministry. Nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní fi iṣẹ́ ìránṣẹ́ wọn hàn. Do as if you didn't. Ẹ jẹ́ ká ṣe bí ìgbà tó yẹ pé a ò rí. Àmójúkò dáa fọkùnrin púpọ̀. Let's overlook. Gbogbo nǹkan kọ́ lọkùnrin máa ń sọ̀rọ̀ sínú ilé. Not on everything a man should complain. Èyí ó ṣe lé kókò tí ẹ rí nǹkan mi. You pretend as if you don't see. Gbogbo oúnjẹ lè dànù yìí. Gbogbo oúnjẹ oníṣẹ́ nǹkan lẹ̀kùn. Ìwọ nìkan ló kọ́kọ́ ṣiṣẹ́ ni. Ìgbà mi àti gbogbo òṣèké ni. You pretend as if you don't see. A kàn mójúkò ń bẹ. You just overlook. Ṣé ẹjọ́ tí mo ti kọ́ kinní yẹn? Since I've learned this thing. Ó jẹ́ kí ọkàn mi kó máa balẹ̀ sí. I have peace. Ọ̀pọ̀lọpọ̀ wa lámójúkò. Some of those who don't overlook. Whatever we see, you are not amelo ló ń bá sọ̀rọ̀. How many are in the house? Kí wá wọnú ilé wá sí. Kí ni gbogbo rẹ̀ ló dọ̀tí? Ṣé ojúbọ yín fọ́ ẹ̀rí lè tó dọ̀tí? Àwọn mélòó ló wà nílé? Mo ti kó ìyàwó mi pọ̀ mọ́ gbogbo wọn. Yorùbá dẹ̀ lòun náà òun náà gbọ́ Yorùbá. And she is also a Yorùbá lady. Tó bá bẹ̀rẹ̀ sí ní dèmi ló pé àwọn mélòó lójú wọn fọ́. By the time she begins to reply. Ó ti di tú. It has become two fights. Táwọn àtàtì ẹ̀jẹ̀ pásítọ̀ yìí. You see us as pastors. Àwọn tí ẹ gbọ́dọ̀ já. We are not supposed to fight. Nígbà bá jà ká tó wá ṣọ́ọ̀ṣì láàárọ̀. When we fight before we come to ìwàásù ní straight. The message is not even ìwàásù bá straight lénìí. The message is not ìwàásù straight lọ́la. And when we are not straight. Iṣẹ́ ìránṣẹ́ ṣe kí ni? Definitely oko gbá wọlé. Ẹ̀sùn pé gbogbo táyà ṣe fọ́lọ́ náà ni. Ṣùgbọ́n tó ibi tá a ti ń jẹ náà láti ṣe kí ni? Láti mú. Bí kí ni bá sì ti bàjẹ́ Ọlọ́run ní járe lábú. Amen. Be considerate. Ẹ máa fi òye bá wọn lò. Be considerate. Ẹ máa fi òye bá wọn lò. Be considerate. Ẹ máa fi òye bá wọn lò. Be considerate. Ẹ máa fi òye bá wọn lò. Wife, submit to your husband. Ẹ̀yin aya tẹríba fún àwọn ọkọ yín. Husband, be considerate with your wife. Ẹ̀yin ọkọ ẹ máa fi òye bá wọn lò. Be considerate. Ẹ máa fi òye bá wọn lò. It's not everything she does that you will just flare up. Kì í ṣe gbogbo nǹkan tó máa ṣe náà lámọ̀ gbarata. It's not everything you comment and command. Kì í ṣe gbogbo nǹkan lámọ̀ pàṣẹ tàbí ká máa sọ. It's not everything you give instruction. Kì í ṣe gbogbo nǹkan náà la gbọ́dọ̀ máa sọ lé lórí. Sometimes you overlook something and you ọ̀pọ̀lọpọ̀ ìgbà á mójú kúrò. Sometimes you look at her. Ẹ jẹ́ ká máa lámójú kúrò gẹ́gẹ́ bí ọkọ. Ìgbà mi ni wọ́n fẹ́ fi ìyàwó mi sí ẹ̀yẹ́. At times when I want to make jest of my wife. Àṣé nǹkan burúkú ni kẹ́hìn gbàdúrà pọ̀ lọ́njẹ́ fẹ́ lóyè bí ìyá mi. At times it's a bad thing for you to pray a prayer that let me marry somebody like my wife. Ìyàwó mi ó lè ṣe iṣẹ́. My wife can walk. Èmi ló ń sùn tèmi o. She can walk. I will just go to bed.
nígbà mi wà ní rárá èyí tó ṣe náà tó. At times I will tell her enough is enough. má jẹ́ káwọn ọmọ ìlú àwọn boys méjì má jẹ́ kí wọ́n lu ẹ̀gbó fún mi. Don't let these two boys stress you. nígbà tí wọ́n bá lu ẹ̀gbó tán nísìnyí. When they stress you. tá bá wọn lọ sí family engagement kan. And when we go for family engagement. àwọn afọwọ́kọ́ sísí tí wọ́n lọ́rùn. They will just hug their own. ìwà lọ fọwọ́kọ́ lùkúlùkú tẹ́ ẹnu rárá. kàn jẹ́ kí àwọn mìíràn maintain kí ni o sisi. Let my wife also enjoy. àwọn àdìgbà máa fi mí jẹ pé go and take your wife o sì kan náà wà ní God forbid láti ìsìn láti kọ́. Right from now. kí kálukú tọ́jú ìyàwó ẹ̀. Just take care of your wife. àtàwọn tá a ti ní ìsìn. For some of us that have now. ká mójútó ìyàwó wa. Let us take good care of our wife. àwọn yẹn tẹ́ bá ní lọ́jọ́ iwájú náà. And for some of you that will have it. ẹ má lo tàwọn tá a ṣáájú yín fẹ́ yàwó ẹ má lo gbó. ẹ má lo gbó. Don't stress. ẹ bá mi kí hallelujah. Hallelujah. ẹ jẹ́ ká dúró bẹ́ẹ̀ yẹn láàárọ̀ yìí. ẹ jẹ́ ká sọ nǹkan kejì kí n padà mọ́. Let's say the second thing. kí ni ète kejì? What is the second purpose? Why God started or create marriage? Tí Ọlọ́run fi dá ìgbéyàwó sílẹ̀. The second purpose. Ìkejì. For service. Fún iṣẹ́. Service. Fún iṣẹ́. Iṣẹ́ sìn. Iṣẹ́ ìsìn. That's good. Service. Fún iṣẹ́ ìsìn. I love Joshua chapter 24 verse 15. Mo fẹ́ràn ìwé Joshua ẹsẹ̀ kẹrìnlélógún. He said for me. Fún èmi. And my house. Àti ìdílé mi. We will serve. Olúwa. The Lord. La ó máa sìn. If all he created for his glory. Tí ó bá dá gbogbo ẹ̀ tó dá fún ògo rẹ̀. He has created them also to worship him. Ó sì dá wọn bákan náà láti sìn. He has created them to serve him. Ó dá wọn láti sìn. To worship him, láti jọ́sìn fún. Láti sìn. Láti jọ́sìn fún. Láti jọ́sìn fún. To worship him. Láti jọ́sìn fún. To serve him. Láti jọ́sìn fún. And this is very, very important. Eléyìí sì ṣe pàtàkì. If you are married and your commitment to Christ is reducing, check your marriage. Tí a bá gbéyàwó tó wá dàbí pé iṣẹ́ ìsìn wa fọ́lọ́run ó bẹ̀rẹ̀ sí ní lọ sílẹ̀ ẹ jẹ́ ká yẹra wa wò. Something is wrong somewhere. Nǹkan kan ti ní àbùjẹkù ní ibì kan. Nobody is expected to take the place of God in your life. Kò sí ohunkóhun tó gbọ́dọ̀ gba ipò Ọlọ́run nínú ayé wa. Anytime your husband has taken the place of God in your marriage or in your life. Nígbàkigbà tí ọkọ wa tó bá ti gba ààyè Ọlọ́run yẹn nínú ayé wa. That marriage will soon collapse. Ìdílé yẹn kò ní pẹ́ wó. Why? Kí nìdí? Nobody should take the place of God in your marriage. Kò sí ẹnikẹ́ni tí ó gbọ́dọ̀ gba ipò Ọlọ́run nínú ayé wa. If you fear your husband so much. Tí a bá bẹ̀rù ọkọ wa tó bẹ́ẹ̀ gẹ́. So much. Tó bẹ́ẹ̀ gẹ́. That you became useless to God. Tí a ò wá lè ṣiṣẹ́ fún Ọlọ́run mọ́. Then there is problem. Ìṣòro wà. The problem will increase the more after the àṣòro yìí yóò sì túbọ̀ máa pọ̀ sí ni. Why? Kí nìdí? Both of you should encourage one another to serve the Lord. Àwa méjèèjì gbọ́dọ̀ gbára wa níyànjú láti sìn Ọlọ́run. Hello. Hi. If I always tell those of you who are still singles. Mo sì tún máa ń sọ fún àwa tí a jẹ́ àpọ́n. Àpọ́n. That you are engaging. Wípé a ti ní àfẹ́sọ́nà. And you ask that your spouse, your partner, to excuse from choir, excuse from prayer meeting, because you want to have a date, you have sinned against God. Nítorí pé àti ní àfẹ́sọ́nà àwọn sọ pé kó má lọ sí ìpàdé akọrin tàbí kó má lọ sí ilé tàbí kó má ṣètò á rí i pé à ń ṣe sí Ọlọ́run. Anytime your relationship is cheating on your relationship with God, there will be problem afterward. Nígbàkigbà tí ìbáṣepọ̀ wa bá ti ń yàtọ̀ sí ètò Ọlọ́run gbé kalẹ̀ tàbí táwọn òṣèlú tí Ọlọ́run fẹ́ ká ṣe ìṣòro wà. I've had many women running away from church. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti sá kúrò ní ilé ìjọsìn. Because their husband intimidated them. Nítorí pé ọkọ wọn máa ń dúnkòokò mọ́ wọn. Where are you going? Níbo ló ń lọ? Where are you going? Níbo ló ń lọ? And it is that morning when they are going to church, he will say, I'm not eating rice, I want to eat beans. Láàárọ̀ ńgbà tí wọ́n bá múra tí wọ́n lọ sí church ìgbà ẹni ọkọ wọn sọ pé mi ò jẹ ìrẹsì ẹ̀wà ni mo fẹ́. That is not correct. That is not correct. Kò dára tó. If peradventure we have fathers here. Bóyá àti ẹ̀láwọn bàbá níbí. That it is when it is in the morning to go to church. Nígbà tí ó bá di àsìkò láti lọ sí ilé ìjọsìn láàárọ̀. You wake up around 8 o'clock or 9. Táwa dìde ní gẹ́gẹ́ bí aago mẹ́rin. And when your wife saying, Daddy, à ń lọ ṣọ́ọ̀ṣì ẹ bá wa o. Tí àwọn àyàwó yìí sọ fún wọn pé Daddy àti lọ sí ilé ìsìn. What did you cook? Kí lẹ sè? Rice. Ìrẹsì. No, I don't feel like eating rice this morning. Mi ò fẹ́ jẹ ìrẹsì láàárọ̀. What do you eat? Kí lẹ fẹ́ jẹ? I want to eat beans and dodo. Mo fẹ́ jẹ ẹ̀wà àti dodo. I say, but Daddy, I'm going to church. Ṣùgbọ́n Daddy mo ti ń lọ sí ilé ìjọsìn. Ṣé pastor jẹun? The pastor will he not eat in his house? You have problem o. Àti ní ìṣòro.
You have problem. Àti ní ìṣòro. Big problem. A ní ìṣòro tó tóbi. Do you know why? Ǹjẹ́ àmọ̀dí? You are stopping your spouse from serving and worshiping the Lord. Àti dá aya wa dúró láti lọ jọ́sìn. And God will not be happy with such a marriage. Inú Ọlọ́run kò sì lè dùn sírú ìgbéyàwó báyìí. Because that is not the purpose. Eléyìí kì í ṣe ètò Ọlọ́run. The purpose of God for your home ètò Ọlọ́run fún is that ìdílé wa. both of you will be encouraged to serve and love the Lord. To serve and love the Lord. Láti sin Ọlọ́run ká sì fẹ́ràn rẹ̀ báyìí. When your child is going to BSF, nígbà tí ọmọ wa bá lọ sí ìpàdé àwọn akẹ́kọ̀ọ́. It is then you will know say, hey, John. Johannu. Where are you going? Níbo ló lọ? Hey, we are going to BSF. Mo lọ sí ìpàdé àwọn akẹ́kọ̀ọ́. He says, hey, come and help me to go and collect something from Yamurenike. Wá lọ gba kíní wá lọ́dọ̀ Yamurenike. You are looking for trouble. À ń wá ìṣòro. When that boy will refuse to go to church, nígbà tí ọmọkùnrin bẹ́ẹ̀ tó bá kọ̀ láti wá lọ sí ilé ìsìn. You may eventually cry. A ó wá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. You may eventually cry. A ó sun ẹkún. Because your action is not encouraging the boy or the girl to worship. Nítorí pé ìṣe wa kò fún ọmọbìnrin tàbí ọmọkùnrin ní kóríyá láti sin Ọlọ́run. Your marriage will encourage your spouse, your children to love the Lord. Ìgbéyàwó wa gbọ́dọ̀ ran àwọn aya àti àwọn ọmọ wa lọ́wọ́. Your coming together should be fresh energy to do more in the things of the Lord. Ìgbéyàwó wa gbọ́dọ̀ fún wa ní okun tuntun láti sin Ọlọ́run. Today we are going to collect money for church building. Lónìí a ó gba ọrẹ fún ilé aṣẹ́gun wa tí a kọ́. Ever since you knew that your husband is going to draw 50,000 naira. Láti ìgbà tá a ti mọ̀ wípé ọkọ wa ti fẹ́ fi 50,000 sílẹ̀. Then you begin to shout. Ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ní pariwo. Arákùnrin. Arákùnrin. Do you know? Ǹjẹ́ mà wípé? Do you know? Ǹjẹ́ mà wípé? There is no rice. There is no beans. There is no egg. There is no tea. There is no ball. Kò sí eléyìí. Kò sí tọ̀hún. Where were you before? Níbo ló wà tẹ́lẹ̀? Where were you before? Níbo ló wà tẹ́lẹ̀? Any way you are discouraging your husband to serve the Lord is dangerous. Níbikíbi tí a bá ti ń dènà fún ọkọ wa láti sin Ọlọ́run ó léwu púpọ̀. Any way you are discouraging your wife to serve the Lord is very dangerous. Níbikíbi tí a bá ti ń kùnà tájà kí aya wa kí ó sin Ọlọ́run ó léwu. Your life cannot fulfill the purpose of God. Gbèsè ayé wa kò lè fi. Your marriage cannot fulfill the purpose of God. Ìgbéyàwó wa kò lè fi ètò Ọlọ́run hàn. Unless both of you are encouraging one another àfi tí àwọn to méjèèjì serve bá the fi Lord. ọwọ́sowọ́pọ̀ láti sin Ọlọ́run. How many people are here this morning Èèyàn mélòó ló wà níbí láàárọ̀ yìí? that their spouse always encourage them to worship the Lord? Tí àwọn ọkọ wọn máa ń gbà wọ́n níyànjú láti sin How many Ọlọ́run. people are here this morning Èèyàn mélòó ló wà níbí láàárọ̀ that yìí? their spouses always discourage them from Tí worshiping ọkọ the wọn máa ń Lord? mú ìjákulẹ̀ bá wọn nígbàkigbà tó máa fi sin Ọlọ́run. That is not good. Eléyìí kò dára tó. That will not bring glory to Eléyìí God. kò mú ògo wá fún Your Ọlọ́run. marriage should be a place of united front to serve the Ìgbéyàwó wa Lord. gbọ́dọ̀ jẹ́ ibi tí a ó ti ní A fọwọ́sowọ́pọ̀ láti yin united Ọlọ́run. front to worship the Ibi tí a ó Lord. ti fọwọ́sowọ́pọ̀ láti yin Ọlọ́run. Beloved, it's my prayer this morning for you. It's my prayer for you this morning. Àdúrà mi fún yín láàárọ̀ yìí ni wípé Whatever is disturbing the glory of God in your home, ohunkóhun tí kò mú ògo Ọlọ́run wá nínú the Lord will ìdílé yín, remove them in Jesus' Ọlọ́run name. yóò mú kúrò. Whatever is discouraging you from serving the Lord, Ohunkóhun tí ó jẹ́ ká sin Ọlọ́run, the Lord will serve them. We will serve them off in the name of Ọlọ́run yóò Jesus. mú wọn kúrò pátápátá I ní orúkọ pray Jésù. for every home this morning, Mo gbàdúrà fún ìdílé kọ̀ọ̀kan under láàárọ̀ the yìí. sound of my voice this morning, Fún ohun ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ohùn mi ní àárọ̀ that yìí. by the power of the Most High, Wípé pẹ̀lú agbára Ọlọ́run ọ̀gá your ògo, home shall improve in the things of God. ìdílé wa yóò tún ní Your home shall improve in the things of ìdílé God. wa yóò tún gbàgbára sí You will orúkọ love the Jésù. Lord with all your heart. You will serve the Lord with all your A heart. ó sin Ọlọ́run pẹ̀lú gbogbo You ọkàn will wa. increase in the things of God. A ó tẹ̀síwájú In the nínú name ìfẹ́ of Ọlọ́run Jesus. orúkọ Jésù Kristi. I pray for every home this morning. Mo gbàdúrà fún gbogbo ìdílé láàárọ̀ yìí. It doesn't matter what the names may be. Kò ní fi ṣe ohun tí ìdílé wọn bá ti kò ní fi ṣe ohun tí Gbogbo orúkọ. tó ń pọ́n yín lójú tàbí tó ń dà yín láàmú nínú Anything that is ìdílé. afflicting you in your home. Torí pé mo mọ̀ wípé èṣù ńgbà mi máa ń da ìdílé Because láàmú. I know at times devil always torments Kí ẹ home, má bàa gbádùn ara yín. so that you will not enjoy your Gbogbo home. agbára tó ń mi ìdílé yín sọ́ọ̀tì All tàbí the sósì. forces that is militating against your home, Gbogbo agbára ènìyàn. all forces of human, Gbogbo agbára ìran ara. forces of Gbogbo the agbára flesh, òkùnkùn. forces of the Gbogbo darkness, agbára èṣù. forces of the devil, Ní orúkọ Jésù Kristi ti in the Násárẹ́tì. mighty name of Jesus. Wọ́n ní kí gbogbo wọn kí wọ́n wólẹ̀ Let lórúkọ them Jésù. bow at the name of Jesus. Wọ́n ní kí gbogbo wọn kí wọ́n wólẹ̀ Let lórúkọ them Jésù. bow at the name of Wọ́n ní kí Jesus. gbogbo wọn kí wọ́n wólẹ̀ Let lórúkọ them Jésù. bow at the name of Jesus. Gbogbo òdílé tí owó ti dájà lẹ̀. In any homes that the money has caused Wọ́n ní pé problems, kò sí tó kò
sí lónìí kò sí lọ́la. We don't have today lacking every time. Mo gbàdúrà lórúkọ Jésù. I pray today in the mighty name of Jesus. Kí Ọlọ́run kó nawọ́ ìpèsè sínú ìdílé yín. That God should send his hand of provision. Nawọ́ ìpèsè sínú ìdílé yín. God should stretch his hand of provision. Nawọ́ ìpèsè sínú ìdílé. God should stretch his hand of provision. Nawọ́ àlàáfíà sínú ìdílé. Gbogbo ogun èdè àìyedè tó ń bá ìdílé yẹn jà. All problems of not understanding each other. Mo gbàdúrà pé Olúwa kó mú wọn kúrò lórúkọ Jésù. I pray that God will remove them in the mighty name of Jesus. Láti òwúrọ̀ yìí lọ. As from this time onwards. Ìdílé yẹn yóò rojú. Your house shall enjoy peace. Ìdílé yẹn yóò ráyè. Your house shall rojú ráyè sí Ọlọ́run. You enjoy the peace of God. Ẹ ó ṣe ìfẹ́ Ọlọ́run. You will do the will of God. Ní gbogbo ọ̀nà ẹ ó pọ̀ sí ní iṣẹ́ rere. In all ways you will increase. Ògo ni fún orúkọ Olúwa. Glory to the name of the Lord. Mo ní ògo ni fún orúkọ Olúwa. Glory be to the name of the Lord. Mo ní ògo ni fún orúkọ Olúwa. Glory be to the name of the Lord. Láàárín ìṣẹ́jú kan láàárọ̀ lọ́sàn-án yìí. In 1 minute this evening. Wọ́n kò fi ìdílé ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. I want you to commit your family into the hand of the Lord. Bá Ọlọ́run sọ̀rọ̀. Tell it to the Lord. Kí làwọn nǹkan tó ń nù ẹ́ tí ò dára tó nínú ìdílé yín? What are those things that you don't like that is manifesting in your home? Bá Ọlọ́run sọ̀rọ̀ nípa. Tell it to God this afternoon. Bí Olúwa. Oh Lord. Mo fẹ́ àtúnṣe wọ̀nyí. I want amendment. Mo fẹ́ àtúnṣe wọ̀nyí. I want amendment. Mo fẹ́ àtúnṣe wọ̀nyí. I want amendment. Àwọn bolo ti fẹ́ àtúnṣe. Where are those areas that you need amendment? Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ask for the help of God. Béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ask for the help of God. Ìwọ tí ìdílé ẹ bá ti ẹ̀rọjú tó bá tòrò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Even if you have a peace home and your family is okay, just thank the Lord. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Thank the Lord. Béèrè fún orí ọ̀fẹ́ sí. Ask for grace. Níbi tó bá kùn díẹ̀ káàtó. Wherever you need amendment. Ọlọ́run sọ. Just tell it to God. Kò sẹ́ni tó máa ń dàgbà tán nínú ìdílé. Nobody is all right in a relationship. Bá Ọlọ́run sọ, Olúwa ràn wá Just lọ́wọ́. tell it to God that God help me. Bá wa mú àwọn nǹkan wọ̀nyí ṣe. Oh Lord, help us in those areas. Bá wa mójútó àwọn nǹkan wọ̀nyí. Take care of these areas. Bá Ọlọ́run sọ láàárọ̀. Tell it to God this afternoon. Bá Ọlọ́run sọ láàárọ̀ yìí. Tell it to God this Bá Ọlọ́run afternoon. sọ mi ò fẹ́ kó dákẹ́ ọmọ Ọlọ́run. I don't want you to keep silence over them. Òun bá Ọlọ́run sọ nǹkan kan ní ìṣẹ́jú yìí. You are just telling God something about your relationship. Òun bá Ọlọ́run sọ nǹkan kan nípa ìdílé yín ní ìṣẹ́jú yìí. Just make sure that you are telling God about something concerning your relationship. Bá Ọlọ́run sọ, bá Ọlọ́run sọ. Tell God, tell God. Nǹkan wọ̀nyí ò tẹ́ mi lọ́rùn. Oh Lord, these things are not comfortable with them. Tí mò ń rí lórí ọkọ mi tàbí lórí ìyàwó mi. Over my wife or over Ọlọ́run my ló husband. lọ́kọ yẹn, Ọlọ́run ló ní ìyàwó yẹn. God owns the man and he holds the Sọ̀rọ̀ ẹ̀ wife. fún Ọlọ́run. Just tell it to God. Kí Olúwa bá mi gba ọkàn ọkọ mi. Oh Lord, take care. Bá mi gba ọkàn ìyàwó mi. Take the heart of my wife. Olúwa ràn èmi náà lọ́wọ́. Oh Lord, help me. Bóyá wò já alágídí èèyàn. If I'm a stubborn person. Béèrè lọ́wọ́ Ọlọ́run fún ìrànlọ́wọ́. Ask the Lord for his help. Bóyá o nílò sùúrù. If you need some patience. Béèrè lọ́wọ́ Ọlọ́run fún sùúrù láàárọ̀. Ask for patience this morning. Bá a sọ láàárọ̀ yìí. Tell it to him this morning. Bá a sọ láàárọ̀ yìí. Tell it to him this morning. Bá a sọ láàárọ̀ yìí. Tell it to him this morning. Ògo ni forúkọ Olúwa. Glory be to the name of the Lord. Jésù In Olúwa Jesus' wa. mighty name we pray. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín tá a ti gbọ́ láàárọ̀ yìí. Father Lord, we thank you because of your word this morning. Olúwa bí a ṣe ń lọ lélẹ̀ ni. As we are going home today. Pápá jùlọ nínú ọ̀sẹ̀ yìí. Especially during this week. Àwọn ibi tó yẹ ká pe ìdílé wa jókòó. Those areas that we need to sit down with our family. Kájíjọ sọ àsọyé pọ̀. And to settle some things amicably. Olúwa béèrè lónìí. Father, we ask the Lord today. Ìgboyà yẹn. That the boldness. Ọgbọ́n yẹn. The wisdom. Sùúrù yẹn. That patience. Àti àgbékalẹ̀ tá a nílò. And the way to put things right. Olúwa fi fún wa. Father, give it unto us. Àwọn ibi tó nílò àtúnṣe nínú ayé wa àti ìdílé wa. Those areas that we need to amend. Olúwa ràn wá lọ́wọ́ láti ṣàtúnṣe. Oh Lord, help us to amend. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Thank you because of errors. Ògo ni fún orúkọ. Glory be to your name in the highest. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. We believe you have been blessed by the message. If you need us for prayers and counseling, contact us through 080-335-17205 or 01-740-6157. God bless you. You are a champion.